Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin. Sinimá yìí gbàkọgbì. A pe orúkọ sinimá yìí ní Ṣadé Pólì. Ṣadé Pólì jẹ́ sinimá kan tí ó ládùn. Ṣadé Pólì jẹ́ sinimá kan tí ó jẹ́ eré àgbéléwò. Ṣadé Pólì jẹ́ sinimá kan tí ó kọ́ni lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Ṣadé Pólì tẹ́ ti wo apá kìíní rẹ̀, ẹ rí bó ṣe ládùn tó. Apá kejì sinimá yìí ó ti ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣàgbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè rí apá kejì Ṣadé Pólì wò. Ẹ má ṣàgbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò lóòrèkóòrè nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, orúkọ mi ò yí padà, Ọmọ Aráyọ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ má ṣàgbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè máa rí sinimá wa wò. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.